Kesari ibisike na Kesari la mamu la ola itola e mazika My name na Kesari. Move. Irumale ti gbogbo ayé ń sáyà Kesari. Mi apákan ogun Asma Kesari. Gbogbo mi ló forí balẹ̀ fọlọ́kùn. Gbogbo àbàtà ló forí balẹ̀ fọlọ́dọ̀. Ẹ má ṣe mí, a kì í ṣe mí. Àkọ́tọ́ náà wọ́n ṣe mí onílé lórí. Àmúká pàjánà múká ti lu ẹ̀bọ̀ yẹn. Nítorí kan bá ìyáláyà àgàlà kó lè rí mi. Kó sáwọn góòtù gbòǹtù wo. Tá bá lọ sí operation tí yóò bá pa ni. Na crayfish be that na. Tibi, you die. I see you, you die. Ajẹ́ ẹ ti wọlé tọ̀ ẹkùn wá torí ilé ẹkùn ló wà yìí ó yẹ kó fẹ́ jẹun. Owó tó wà lọ́wọ́ yìí òun ni mo wá gbà. Òní ìlú ọmọ akókò ń sọ̀la. Sọ́lọ́run ọba ó dá nǹkan tí ó lè mú. Kò sí bó ṣe lè sáré tó wọn lè sáré jójìjì wọn lọ. Gbogbo ẹ̀dá tó bá ti fẹ́ sáré kọjá òjijì nǹkan tó máa ń ṣẹlẹ̀ sírò wọn nìyẹn. Ìjọba Kesari kí ni wọ́n ìsáfẹ́rànkẹ́rọ nínú igbó ẹ jẹ́ àjàbọ̀ wọ̀. Tó bá padà wá ní ẹ̀mẹ́wàá Sky èmi Kesari yìí lọ ayé onídàá Kesari. Èmi Kesari ọkùnrin mẹ́sàn-án ló kó wájú. Èmi apákan ogun apákan oró apákan oró. Èmi èèyàn kan ṣoṣo táyé ń pè ní jọ̀wọ́n. Kesari kí ni gbẹ́dúgbẹ́dú fẹ́ fi jọ gẹ̀lẹ́gbẹ́? Kí la ṣẹ́gun wọ Kesari fẹ́ fi ní ṣe ẹnu tèmi yáyì ṣe? Tó bá wá rí bẹ́ẹ̀ á jẹ́ kó ti ṣetán ògùn lóòótọ́. Ó yẹ ẹ̀yìn wọn. Orí Kesari torí mi Kesari ò tí kú. Kesari ò kú ó ti padà wá láwọn orí mi. Àbá ti márí tó bá tó. Ìjọba Kesari náà bá tó.